Olódùmarè ọba ọ̀run, ìbà rẹ ọba lánàá, ọba lénìí, ọba títí ayé àìnípẹ̀kun. Mú kí wa kú ọjọ́ méjì mẹ́ta, ọ̀pọ̀lọpọ̀ afẹ́fẹ́ ti ré kọjá, ọ̀pọ̀lọpọ̀ òjò ti rọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló ti tún ṣẹlẹ̀ nínú ayé. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, àwọn nǹkan mìíràn tó ń ṣẹlẹ̀. Bí yẹn bá tún ṣẹlẹ̀, omi ó tún ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀ o. Ní ọ̀jọ̀gbọ́n olórin kan ló ṣe kọrin kan pé òní ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ ọ̀la ń dunnú, ọ̀la ti gbàgbé wípé ó ń bọ̀ wá dé ní o. Ẹ dákun ẹ má ṣe fòní bọ́jọ́ ọ̀la yín jẹ́. Bó o ṣe ń gbọ́ mi bẹ́mi náà ṣe ń sọ, àtèmi àti ẹ ká má fi ọjọ́ òní ká má fi bọ́jọ́ ọ̀la wa jẹ́. Orúkọ mi ò yí padà, Adéfáyèwá lẹ̀sìn. Ọmọ oníkì tí ó fẹ́ kíkí, ẹ sọ fún ní kíkí pé kó máa mú kíkí rẹ̀ lọ. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ikú Destiny tó kú. Eléyìí tí àwọn akúrí mùsùlùmí, dẹ̀dẹ̀rìn mùsùlùmí tí wọ́n wá fẹ́ máa lo àǹfààní yẹn, tí wọ́n ń take advantage yẹn láti máa fi sọ̀rọ̀ sísẹ̀sí pé ọmọ kú sílé babaláwo. Bí èèyàn bá jẹ́ni tọ́mọ rírò, tọ́mọ kàn rò, tọ́lọ́run sì ṣe lẹ́dàá pípé, ó yẹ kó rántí pé gbogbo ìran ní ń bẹ láyé, ṣùgbọ́n àwọn ìran kankan ń bẹ tí ò sí. Nínú àwọn ìran tí ò sí, Destiny kú. Àìmọye èèyàn tó ti tún kú lẹ́yìn ikú Destiny. Wọ́n wá ń sọ ọ̀rọ̀ yìí ní bákan méjì pé ó kú sílé babaláwo. Èèyàn lè kú sílé babaláwo, èèyàn ń kú sí hospital, èèyàn ń kú sí church, èèyàn ń kú sí mọ́sálásí. Bí a bá wá ń sọ̀rọ̀, tá bá wá ń lo ahọ́n pé ọmọ yẹn ilé babaláwo ló kú sí, ó kú síbẹ̀. Wọ́n wá tún tẹ̀ síwájú nínú ọ̀rọ̀ yẹn pé babaláwo yẹn lò ní ló fi kú. Bóyá ó fi ṣe ritual whatever. Wọ́n ní ọmọ ibi tí wọ́n ń gbọ́ pọlọ wọn tí wọ́n ń gbé lọ. Sẹ́yìn pé tí ọ̀rọ̀ bá ti ṣẹlẹ̀, àtẹnitọ́gbọ́n àtẹni tí ọ̀gbọ́n ni ọmọ ganu ọ̀rọ̀ sí. Àwa tá à ń sọ pé babaláwo lo Destiny ni, ṣé kí babaláwo yẹn bá a ṣe lówó sí, àbí kọ́lá rẹ̀ kó lè bá a ṣe tẹ̀síwájú? Ẹ rí i pé mo ṣe ń sọ̀rọ̀ gan tó yẹ kí n fi gbẹ̀yìn gan ni mo fi ń gbé wájú. Torí pé ọ̀rọ̀ yẹn ìgbà míì ẹlòmíì á kàn sáwò pé òun kàn sá mú fóònù òun dẹ̀ fẹ́ sọ̀rọ̀ sáyé, ọ̀dà akọ̀dà kọ́sà ti sọ nǹkan kan. Ó dẹ̀ máa ń wọ́pọ̀ láàrin àwọn tó yẹ pé wọ́n ti monetize page wọn. Ó yẹ kó wó lè dé by end of the month kí nǹkan sá drop síbẹ̀. Bẹ́ẹ̀ sì ni kò yẹ ká fọjọ́ ìní ká fi bọ̀lá wa jẹ́. Gbogbo ọ̀rọ̀ téèyàn bá ti ń sọ tí bá ti ń látakò, gbogbo ọ̀rọ̀ téèyàn bá ti ń sọ pípọ̀lọpọ̀ ọ̀rọ̀ téèyàn bá ti ń sọ tí bá ti ń ní àtakò, irú ẹni bí ò ní ọpọlọ ni. Babaláwo ọbẹ̀ ẹ̀dú Awúrelà, mi ò mọ arákùnrin rí jorí afẹ́fẹ́ tá a ti mọ́ra lọ. Èèyàn pọ̀ nínú ayé. Ẹlòmíì tí ẹ sọ pé babaláwo lò láti fi lówó, babaláwo lò ó fi ṣe ritual ni, babaláwo lò ó ti gbàgbọ́ orúkọ tọ́mọ yẹn jẹ́ Destiny ní jẹ́. Ẹ ti bi ìsáná kíyèsí oògùn yẹn. Babaláwo ọba ẹ̀dú Awúrelà, ẹ wá má jẹ́ ó yà yín lẹ́nu pẹ̀lú gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀. Bí wọ́n ṣe ń sọ̀rọ̀ tí wọ́n jẹ́ mùsùlùmí yẹn, á mọ̀ rẹ́ni tọ́jọ́ níṣẹ̀ṣe tóun náà mọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ebe ẹ̀kọ́ fẹsẹ̀ kan ọ̀la. Níbi tí wọ́n ti ní kọ́rùnmílà kó rúbọ, kọ́ máa ráyé ọmọ bá a ṣe dẹkùn lẹ̀dẹ́. Ọ̀rúnmìlà sì gbẹ́rọ́ sí lọ rí dáfá fọlọ́fin. Ó ti rúbọ o. Ó lókè téńdé ó fi bọ fáì. Ọwọ́ adélé ọlọ́fin níbi tó jókòó sí, níbẹ̀ ni wọ́n ti tẹ́ ní lẹ̀dẹ́ tó jẹ́ pé orí ẹni tó jókòó sí níbẹ̀ ló ti jìn sọ́fìn. Òkété ni bàbá fi rúbọ. Gbogbo nǹkan náà ní ọlọ́jọ́ tiẹ̀ náà. Òkété sì gba babalà pẹ̀lú ìwàsà. Àṣẹ ọ̀run gùn, ó gun àyè ibi tó kété wà, ó sì wàsà yẹn. Bàbá sì fàyà lálẹ̀, ó sì jáde. Ọ̀rúnmìlà jáde láti inú ẹbọ ètùtù tó ṣe. Kódà omi ọmọ tó bẹ̀rù làákàyè lómi pé wọ́n tó lókété tó gba abalà á jẹ́ pé òkété o ń lọ jí gbẹ́lẹ̀ fún Ọ̀rúnmìlà tí Ọ̀rúnmìlà fi òun ò ní gbé ọpọlọ rẹ̀ lọ sínú hadith níbi tí wọ́n ti sọ̀rọ̀ tí wọ́n sọ pé nígbà tí àwọn ọ̀tá tí wọ́n lé ànábì tí wọ́n lé bọ́nu o pé aláǹtakùn ńlọ takùn tí ọ̀tá ò fi rí ànábì pa, kò ní ìròyìn yóò kàn mọ́ rẹ̀ pé bóò ni ó ṣe jẹ́ pé òkété ní ọ̀wà gbẹ́lẹ̀ tí ó gba èèyàn. Ọmọ ṣe o. Bàbá wa Awúrelà ọba ẹ̀dú, ntọ́ bàjẹ́ ti bàjẹ́. Ìdílé tí Destiny ti jáde tó ti kú, k'Olódùmarè kó má ṣe ikú náà, kó má fi táṣìírí wọn. Destiny àyànmọ́ lórúkọ ọmọ ẹ̀. Ohun tọ́mọ yẹn yàn láyé pé bí ìrìn àjò ayé òun ti rí nù. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní gbogbo nǹkan ló níran láyé ṣùgbọ́n àwọn nǹkan kan bẹ tọ́ pé kò níran. Wèrè ò níran, ìran olówó ò sí, kò sí ìran olòṣì àti rọ́mọ ọba tó dẹrú rí, a sì rí wọ̀fà eléyìí tó yí padà tó sì dọba. Ẹ̀yin ará mi nínú rúmọlẹ̀,
ọ̀rọ̀ ikú Destiny ó ti kú. Ìyá ọmọ sọ̀rọ̀ pé ìrìn àjò báyìí àwọn kan wá tún sọ̀rọ̀ wọ́n wá tún gbé ọ̀rọ̀ ìyá yẹn pé bàbá wọ ọbẹ̀ ẹ̀dú ẹ̀yin ni ìyá yìí sẹ́ndì mẹ́sẹ̀jì sí, báwo ni mẹ́sẹ̀jì yìí o báwo ló ṣe jáde tó fi di táyé ń gbọ́, torí pé ẹ fẹ́ dínkù ìyá yẹn, ikú Destiny ẹ fẹ́ dínkù ọmọ yẹn, ẹ fẹ́ dì lérí ìyá yẹn ni káyé lè bá a ṣe mójú kúrò lára tiyín. Bàbá wo jọ̀gbọ̀dọ̀ Ọ̀rúnmìlà, oore lẹ̀ṣẹ̀ lọ́rùn awo, oore lẹ́ṣẹ̀ ń ló di ẹ̀ṣẹ̀ sí ni lọ́rùn. Bọ́lọ̀ ń bá kẹ́yàn bówó bá bẹ torí pé awo èlò ọbẹ̀ ẹ̀dú, torí pé lówó ni, torí pé orí jẹ ni, torí pé orí mu ni mo fi ń sọ pé kò ní jẹ́ mùsùlùmí nìkan ẹni ó máa sọ̀rọ̀ tí ọ̀dà nígbà tí ní àjùbá ìbá dé, torí pé nígbà tọ́lá bá dé àwọn nǹkan kan bẹ tí ò gbọ́dọ̀ ṣèyàn, nínú tí ò gbọ́dọ̀ ṣèyàn ńlọ ṣẹlẹ̀ sí awo èlò ọbẹ̀ ẹ̀dú yìí ńlọ jẹ́ kọ́tà ọ̀lẹ́nu ọ̀rọ̀. Gbogbo ẹni tó bá ti kékeré lówó táyà bá kú fún ayé ọ̀sọ̀ lẹ́nu. Gbogbo ẹni tó bá ti kékeré ní owó tọ́mọ kú ayé ọ̀sọ̀ lẹ́nu. Gbogbo ẹni tó bá ti kékeré lówó tí ẹ̀mí ẹni bẹ́ẹ̀ bá bọ́ nígbà tí ó dàgbà ayé òní ìtí lágbájá ṣe tó fi lóhùn àwa náà mọ̀, ṣùgbọ́n béèyàn bá ṣe tí mọ́ ń gbẹ̀yìn ẹnu ni ọ̀já wo ṣe ebẹ́ ẹni bó ti kú nìsín. Ọlọ́run ló ní kó gírí ọ̀lanu làláǹgbá ṣe ráàyè wọ́ lẹ́ni tó tọ̀rọ̀ sọ àtẹni tí ò tó sọ ni wọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn. Ọ̀rúnmìlà jìn sọ́fìn lójú ẹsẹ̀ kan ọ̀la. Àwọn tí wọ́n wá jẹ́ ìjòyè ọba wá ń bi ọba léèrè pé Ọ̀rúnmìlà tó jìn sọ́fìn yìí tó bọ́ sínú ọ̀fìn yìí ó kúkú ti rúbọ ní tiẹ̀ ó ti yọ lọ́fìn. Wọ́n wá ń bi ọba léèrè pé kí ló dé tó fi jẹ́ pé arákùnrin yìí ẹni kó jìn sọ́fìn kò bá wa dóye kò dún ọba kò bá wa dún ilẹ̀ táǹtà kò dá sí tí ọ̀kan pé kí lọ́ba sọ ni. Ọba ní ó ní tí ń bí òun nínú nípa Ọ̀rúnmìlà ni pé ó ní jojúmọ́ ni wọ́n máa ṣèlé rẹ̀ tí wọ́n sì máa sọ ó ní sóhun nìkan ni. Ó lérò tí ń wọnú ilé rẹ̀ ọ̀pọ̀ ju èrò tí ń wọnú ààfin lọ. ìtọ́ Ọ̀rúnmìlà sì hàn sínú jọ̀gbọ̀dọ̀ Ọ̀rúnmìlà àwọn èlò ọbẹ̀ ẹ̀dú yìí ìtọ́ sí ayé sí ni pọ́ dáa fún káláyé jọ̀gbọ̀dọ̀ Ọ̀rúnmìlà ọ̀bá dáa kéèsì yẹn ti dá ìdáhùn. Wọ́n wá ń lọ rẹ̀ gbé fọ́nrán ti abẹ́rẹ́ Ifá wọ́n ń gbé wá wípé ẹ máa rí o báwo oníṣẹ̀ṣe ti ń ṣe nu o ó tiẹ̀ ìyẹn ni gbogbo kó dínwó aró kì í ṣe bí atọ̀ọ́lé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí ìran Islam ẹ̀yin lẹ jàǹfààní ìṣẹ̀ṣe jù ẹ̀yin lẹ lẹ́sìn tó ń gbógun tiwa bí ẹni pẹ́ẹ́ tiẹ̀ wà á róore kankan látara àṣẹṣe hùn. ẹ̀ ń sọ̀rọ̀ pé Destiny ọ̀tẹ̀fá ṣé fátọ́ tẹ̀hún ṣé kò yẹ kó gbà níbi tó bá ti kú ẹ lárùn ọpọlọ ni kò sí ẹni tó rògùn kú ṣe nǹkan kan tí ó ṣẹlẹ̀ rí níbi ọ̀rọ̀ Fá ìní pé kò sí èèyàn tó kú sínú gbódù rí níbi tí ẹ ti ń tẹ̀ ní Fá lọ́wọ́ nǹkan ẹyọkan tí ó ṣẹlẹ̀ sí ni pé kò sí èèyàn tó kú sínú gbódù rí èèwọ̀ ni torí pé babaláwo ò ní gbókù jáde láti inú gbódù kò ṣẹlẹ̀ rí kò sì ní ṣẹlẹ̀ ìyẹn lè tẹ Fá tán láì pọ́jọ́ láì pọ́ síkírú ẹni bí òkú torí pé gbogbo ohun tí máa ń pààyàn àti kọ́ wa nínú ẹ̀kọ́ fúnra èèyàn ni máa ń fọwọ́ ara rẹ̀ fà á ikú tí ó pàwọ́ náà báyìí ní ìsìn ó fọwọ́ ara rẹ̀ fà lọ́wọ́ ìwọ tẹnu ó pa òun ti ń fẹnu ara rẹ̀ fà ó ìwọ tásà sí ó pa èdè ayé ti ń dìyọ báyìí ikú tí ó pa ọdẹ nínú apó lọ́wà èyí tí ó pa alágbèrè ńkọ́ ń bẹ lára ọkùnrin sì tó ń bẹ lára obìnrin ọ̀hún fọwọ́ fa kú tí ó pọ̀ báyìí Destiny kú ọ̀nà kan náà lèyàn gbà tí wọ́n fi fàyè lẹ̀ kí wọ́n á lóde mọ̀ ń sáré ṣe yìí ni nítorí ṣe mí jẹ́jẹ́ lórí ọ̀rọ̀ Destiny torí àwọn tí wọ́n ń sọ̀rọ̀ tí wọ́n ń lo ahọ́nrin àjọ láti sọ̀rọ̀ sọ níṣẹ̀ṣe ẹkú sílé babaláwo ẹkú sílé àìmọye ènìyàn tó kú sí church àìmọye ènìyàn tó kú sí mọ́sálásí bí n bá mọ̀ ṣàṣìṣe ọ̀rọ̀ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà yìí rántí ibi tó kú sí ṣé rántí tí wọ́n kírun sí la mo ṣe ní sẹ́kítẹ́jì máa ń yanu mbẹ̀ mọ èèyàn tí kú sí Mẹ́kà wọ́n tún kú síbẹ̀ wọn tún ní release okùn wọn wọn ò ní fòkú wọn lẹ̀ Destiny kú ẹran tó mèrè jẹ ló ní kígbẹ̀gì ọ̀sán ìdílé tí Destiny ti jáde ikú ẹ̀ ọlọ́ọ̀bá ò ní fi tún in láṣìírí Olódùmarè ọ̀rẹ́ yìí lẹ́kún ẹ̀yin ìdílé ẹ má jẹ́ kí àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí kí wọ́n mú yín hùwà tí ó yẹ kẹ́ ẹ fẹ́ wù torí tí wọ́n bá tó bí méjì mẹ́ta kan wọ́n lè kóra wọn jọ kí wọ́n sọ pé aníyín ọ̀yá ìrìn àjò kan bẹ́ẹ̀ tá fẹ́ lọ rèé ṣe ẹ rántí àjọṣepọ̀ eléyìí tí arákùnrin ọba ẹ̀dú yìí ṣe láti kún ọmọ ẹ̀ lọ́wọ́ ńgbà tí ń bẹ láyé ṣe bọ́ fẹ́ lò láti fi promote ìṣẹ̀ṣe ni orí Destiny ò sì kú débi pé kọjá pé tí wọ́n ń pè sí kò ní mọ̀ pé tí wọ́n ń pè wọ́n sí yo ohun tó dáa ni tàbí tí ò dáa ṣùgbọ́n tí ń dùn yín ni pé
ọlọ́run mú kúrò látara ìmọ̀ ṣe tí yín ń ṣe ti ṣẹṣẹ ìwọ̀n ń kọrin yìí ṣẹṣẹ ń ìyẹn gangan ní dùn yín, ìyẹn gangan ní ìṣòro ayé yín, ìyẹn gangan ní ìdààmú yín. ọlọ́run sì ju ẹ̀dá lọ, k'Olódùmarè kó ràn wá lọ́wọ́. ọbẹ̀ ẹ̀dú mo tún sọ lẹ́ẹ̀kan sí pé ògiri lọ́lanu lálàǹgbá ṣe wọbẹ̀ látara tí èmi tó rẹ́ kọ̀kọ́, mo tún rẹ́ kọ̀kọ́. bó bá wù ọ́ náà kí wọ́n náà tibẹ̀ kẹ́kọ̀ọ́. gbogbo ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ lọ́nà kan sí kejì yóò níbi tó ní kálukú ti mú tiẹ̀. á tù á bà fún wa o láṣẹ ní tèdùmàrè. ire o, mò ń bọ̀.